Awele yi nkan, mo yutuma wo. Awele yi.
Allah.
type of music. A gradu sa hero to feel it well. Baba, Olorun jare pe.
Ben bati, wo yi bati wa ba on. Là là c'est oku o. Là là c'est gba wa le. Bi Allah Taala hanu. Ko je pe ni ru si ti sobu, ti ndo ba le, ti kun le, ti ru ku, ti su dada. Si Olorun lo mo iye telomi mu de. Ko wa je pe ni o wa je pe afa ti o fa yin lori. Ti o ton afoda ku. La wa ni ko joko ko ma wa gbo lowo yin. Na wa mo yin meji meta. Emi ga iru emi na o le je pe 50 naira lo ku la ko mi o. 50 naira ni. Ah ni check abara wa e da fu yo le. Ko wa je pe. Eh be 50 naira wa sa lo si. Ko wa je pe mo se mo je mi je Olorun mo je nko lo mo eleyin o. Ko wa je pe omo eleyin ko mo baba oni tesu ba mo wa ko lu. Ri yun ti akaka. O se wa je pe okuta ri ma. Ila wa re ri nbe. Ibi aka wa n pa so ja kari ni Olorun ma je ase aka je o se eja ma se skuru ah je ni o ba ku laye Allahu akbar o ma na ni o ma pe ah ti o ba so fa won eyan e ma ri ninu si re pe ah ki n ma si ri lagbaja Olorun wa se ti mo ma n fe o se fun iru oni e dakun eyin baba wa ai fe ko lu awon afa rara o bẹrẹ lórí bàbá wa ìmáàmù ayé kọlu ra wa ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ̀dọ̀dọ̀ ọdọdọ fúnra wa mọ́nà àmì kún mú kàrà ń fálí ìgbà yírù mi yẹn nìyí sẹ́rí jọ́kọ̀ tá a jọ yìí ìyá wa ni ìyá tó bí àwa yìí ni ó kú àwọn èyí sì sẹ́nu yẹn sì yàn sí níbi tí àbá ti láṣẹ. tí ẹ bá ṣe pé mo mọ̀ pé àwọn èèyàn kàn pé wá ní màná ó lélẹ̀ háírì mọ́tàdé ale mo ti da fun awon ofe da fa wa na ni se bi ta ba mu 2000 lo ni e ba ijamala ni asisadua abi ah a wa bi yi si mi o olorun ni o forijin a o se be pa latebun kan fe ndo ni a si fe kiro ofe ma olorun be ran malaika kan si ai pe a ije kuje te nje ki mi fatebun e de kan ti o de mo si Allah asi man to de tatebun ife supa ibi tá a wà yìí wọn mọ yìí pé alhaji nurudeen wọn mọ yìí pé atọba tẹlẹ ni baba ẹ dákun ọrọ ọfẹ sọ ẹ má bínú wọn mọ yìí pé atọba tẹlẹ ni ìjókòó tí ẹlòmíì ti tó fi jókòó mi ìṣe bẹ bí ṣe $1 yóò fẹ mi. bẹẹni wà ní bọyá ẹjẹ a máa wo àwọn baba lẹta bọyá wọn ò wò ní já ó ti gbà àwọn mọtò gbogbo wọn gbé wá yìí ni tí wọn máa wí nù ṣùgbọn gbà tá a ti mọ pé alhaji náà o se tan lati se sara mo bi lere mo ni se o se tan lati se sara fun mama olorun se tan se sara ṣugbọn pe mo mu 20 naira lọ ma mu 20 naira rẹ lọ lewu iya yi ọtọrọ owo lọwọ ẹnikan kan o ti se sẹ rẹ siwaju ya olorun gba wa kẹ mama se ni sọrọ owo nu aba fẹ gbowo tara wa baba se pawo bi oku si ninu wa ma dun bẹ si awọn alaafa bí ọba ti sún bẹ oku ìjà ni lọdọ wọn. Odúdó ọ̀rọ̀ délẹ̀. Bàbá lánàṣẹ̀ bàbá wa lánàṣẹ̀ bàbá wa ní máàdù ẹ ṣàkíyèsí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ fún pé wọ́n ní ẹ má ẹyin arábàdà ẹ má kí wàhálà ẹ má para yín ẹ sànú ara yín ẹ má fowó yín jàmàlà ẹ má fowó yín sẹ́ńkárẹ̀ ẹ gbọ́ gbogbo màálù ìjọsìn tẹ púpọ̀ pọ̀ náà àbùkù ní kàkà kọ́ máa rìn lórí títí màá bẹ́ẹ̀ báyìí. Mo sì kí mo lè kí kó bọ́sẹ̀ kan mo ló sì máa sanwó màálù fáwọn màmá là ní ọ̀bà mọ́bẹ wa bọ̀. Ẹ wá wo gbogbo tí àwọn bàbá yẹn ṣe fún wa wọ́n wá já mọ̀ ìwé àṣà wa ni ìwé àtúntò ọmọ tì mí kò sí nǹkan kan tábí ṣe tá a ṣe ìwé ọmọ tì mí. Ẹlòmíì ọ̀wà látẹ̀yìn ọkọ̀ ọ̀kà mọ̀ fẹ́ẹ́ náírà yọ̀ wà rọ̀ báyìí olówó lọ̀ ẹ̀yin tẹ́ ẹ sì gbà tẹ́ ẹ gbà lọ tẹ́ ẹ gbéra yín láàfà ẹ lọ́wọ́ jù lọ. Irú òní tó bá jẹ́ pé ìsìnkú ti jẹ́ ₦1 àní àwọn ọ̀nà tí a kú nígbà rí owó tó wà. Bàbá sẹ́wà sí ọ̀kẹ́ jọ. Sẹ́wà sọ pé ẹ máa sọ lóka. Ẹ gbogbo èyí ọkọ bá ti wá sẹlẹ̀. Ìnáwó ti dé. Wọ́n pè yí fún kẹ wá jẹni. Èyí ò sí ká. Ṣùgbọ́n níjọ́ àkọ́kọ́ báyìí, wọ́n ní epo oúnjẹ wá fún aláàjì nùúrù ni. Ẹja wa ta ló pé bíi lónìí, a fààyè sàárà lẹ̀. Gbogbo ẹyin ìyá wa tẹ mú owó lọ.
Ten thousand naira.
Et t'es fait l'honneur aussi pour nous. Ah, attends, bon, on va faire un peu de temps. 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 On va faire un Baba wa mukaddam muzaffir ni songo oro nje ki alki oda fun won ya wa tun se lo ina je ki won oda fun won baba baba ta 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 won baba jade oro nje ki won oda fun won bismillah kulu allah baba baba wa tun se da wa la taro Baba Agba ni eleta loke eleta ke se wa su fun wa na oro wo re mo n bo ala siri gbo ojo ala n bo ala siri baba imam lolomi baba ni foko baba ni le omo ni le omo ala n bo ala siri la ilaha illallah gbo ha bana Alors voilà si il est là-bas sur le coin. Alors voilà si à bout de deux noms, l'on s'est le coeur fouillé. Bitolana, des deux, mon dieu parasaï. Alors mon dieu, je connais. Alors à bâtir l'article. Pour pas mentir là. Alors je peux gagner la loi de lui. Voilà, il est là. Alors à bâtir l'article. Alors je vais en ordine. On va pas te dire. Le dieu y a. Lori yawa o se gba ti yawa lori awon na to bolo se mo sinu bi o ba ku ba hun yo kule mo se mo ko wi ko we odun kan ko ni wale baba ti o se be o pa do ti yawa na yawa sa do pe o mo la won ku si olohun si gba fun me alaji wa ronde na awon na sa do pe ko lo nje ya won ku so wa won Alors, on s'y va. Avant de couper la langue. Et il y en a alors, il y a un Alors, t'as bon, il y a un gars sur la rue. La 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 Ugba won abu wa laji wa nadina lo bo la siri la la ila ayyalla ina won bere no de no ni jeka ni jeka ko sa ni jile re la ro ko ma je kaka na o dunu kal ko no ma na ni ro la la ila ayyalla wa la quwwata illa billah no la ka bismillah ka mure ba ku li la fi gbe yo ka to wa si bayi olohun so ara yi wa na rorun Aye, ikaka to ba tako islam won si se wa si fun ambe lagbara olohun alaji wa mo yi din belo ajani oni o si wa si fun wa kolon ko so en kokon adigba na ka to jugba na lo so lo ara mi kere imam ali Baba na se jade ni pelu bismillah Allah ja wa nikala alhamdulillah bismillah ni da fu amin
Ẹ̀mí ìyá wọn gùn gan, ìyá lé ní ọgọ́rùn-ún, bọ̀tà àwọn ò tó yà.
ninu ti mo ri nu tawon na ni pe won je opolopo ya lori mi won de ni farada nle opo won de sadura pe ya tawon je lori mi yen olohun je ka won je oro e na a mo de dupe lodo olohun oro omo yi je tan mo ba tolo ni tun wo ri je abana ma pe olohun o ni ko dun mo won lenu ana de dupe fo olohun eyi te wa je tan na ni adura to mo mo se fun bi atawon se re emi na de mo gbe ade pelu pelu ase olohun ma ma se awon se na lo titi temi no fi kuro nile aye iru e ni mosalasi ti awon e lawon nidi ladugo yi pelu ase olohun mo ti fi sinu program mi emi na fi si waju olohun ti ma fi se tun pe to e se baba wa e baba dupe lowo ara e dupe lowo ebi awon ti won gbo ti won je wa ni ojo eni ya mo dupe lowo gbo awon eyan o be lori egbon mi alhaji sheikh lukman olale kabusairi awon ta ku fun wa ni baba niyan won dupe baba won de se dada olohun ba mi se dada fun won baba adaya tu alhaji tajuddin olohun ba mi sanu e omo iyanu ara awa ti ya file niyan olohun da ku mo darin wa ro gbo family e ni won du leni won du dada olohun ba mi se dada fa won na gbo awon re won na duro ti wa gbo awon ebi everybody ti won duro na olohun ba mi se dada fa won na je ka na gbe yan rugo won eyin na te ya woran wa na olohun je ka yin nu gbe yan rugo yin olohun ba mi se dada fun yi o ko gbadura eni kokan wa olohun yin na te yin na bismillahir rahmanir rahim inna tanaka lakawthara fasalli li rabbika wa niyari nashaniyaka wa li aftar awon jama wa na ikona salam ni nigeria ati america ogun patapata wallahi won surprise me olohun ko ba mi fi dada surprise awon na olohun yin na te yin na bismillahir rahmanir rahim inna tanaka lakawthara fasalli li rabbika wa niyari nashaniyaka wa li aftar ee baba wa ti loruko nle kan si alhaji nuruddin mudaffir sulaiman assalamu alaikum baba wa e jo kini oruko yin oruko temi ni olade oladeku kini gangan ti won se ni ojo mi gan a se si ke fun mama wa sabiti Thomas to shala si shala si ya o gan ni ya iko si ko to du pe olojo di gan ah ya ti ya ko si mi ya to lagbara ni si ya ya mi no je so o ti ya to mo wa mo ma n pe oju ko lai mo ye gba ba wa so ro si ti ta bo ja ile aye o lo titi o asiko ni gbo kan laye ke be ma fe asiko e ma fi tafa ma fi tafa la to ma ni ko ma yo pe asiko gbo kan ni ba gbo asiko wa sere ko ba n ba to nla na olohun pe yo ti on sumo olohun so mo le ba se to ba sumo olohun si o ma ku si bi kan eko o gan le ko lara iya ibe ko ti mo ko lara won ko bo ti mo wo le ri mu ni pato on ni wipe ya je ni ko se pe won ma fe ki yan ma ni ku si ni sire yan to ma ko ma pe lo titi o jewo soju ya mi si se tori ni je ta mo wa si bi ku wa ti mo wa si bi nkan kan o se won ti bo se di aro ana ti mo pe mi e lo ki mo bo o le alaje o si serious mi ki lo de mo se le bayi ba se gbe won ni yen o jo hospital ah okmo konrin na na wo nora o try bi di wa ti mo dupe ojo ayo lo fi ba o bibi o ne ba wa alaja mu kankan o ni je ti e o mo dupe lowo gugu ebi thomas pata mo si dupe lowo gugu awon ore mama mi in fact won soju won seyin ibi o ni to se ni kankan wa alaja mo ni je nse ni kankan mo dupe lowo awon omo mi ti mo bi awon na duro ti mi gege bi omo mo si dupe lowo oko mi mo dupe gidigidi gan ni gugu won won duro ti mi ibi o ni be ni kankan eyin fu iya iwa ala kankan ni sele si wa mo si dupe na pe gbogbo awa mejeji to fi sile a le sota ibi o si ni be ni kankan wa ola wa tin re waju pe omo re waju ni ko ni lo eyin e se pe won ile gbe to olohun gba fun be tori wipe abi ku kan mo bi en lo soju ogun ni tori pe in express pe boya o le ku lana tori pe mo ku onje ta won si pe mi laaro ki lo de kan yan riyan lana ki nkan ko mo se ko si ku be mo dupe o mo dupe gidigidi gan ni aro mi àtàwọn ọmọ ọmọ mi kíkan kan mọ jìbàdẹ kí lè yọ mọ gbóná mọ wa èmi àtọmọ ìyá ọlọmọ jẹ àṣọ ọta
ẹyin ikú rẹ ọlọrun mọ dọta sáàrin wa ọlọrun mọ jẹ kárẹ dédé àyèdè ọlọrun ṣàánú wa gbogbo àwọn nǹkan wa tí ń gúnrégé o tún mọ gúnrégé sí ojú rẹ tí wọn bàjẹ kẹyìn rẹ náà wọn bàjẹ o kò ní sin ẹnìkankan nínú wa bó ti wù kú wọn bè láwọ wá pẹ tó láyé kò ní mọ sàárì ẹnìkankan àtọmọ àbúrò àtọmọ ẹgbọn kò ní mọ sàárì ẹnìkankan ọwọ wa náà ni ó sì bo náà òun náà sì nìkan dúkú pásíkò tí ẹ ò bá tí ì tó kò lè para rẹ kádàrá ni olúwọn ní wọn àpọn kádàrá là wá káàkiri kádàrá ni gbogbo àwọn àbúrò rẹ tó kú o ìṣe pé bóyá kò ní kínníkínní ẹnìkankan ṣùgbọ́n kádàrá ni bí kádàrá bá sì kò èèyàn gbọ́dọ̀ gbà fọlọ́ ni àwọn gangan ò sì lè pé bóyá torí pọ́mọ ìyá mi kan kú ìkejì kú bóyá lèmi náà lára o nígbà tó bá tó àsìkò tiwọn tọ́lọ́n bá tó pè wọ́n ìgbà náà lọ́lọ́run ó tó yọ̀ǹda fáwọn náà. Ẹ ṣe ìyá ẹ kúrò.